Please note, views and opinions expressed in the course of this program do not represent that of WOTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program. Ẹ kú dédé àsìkò yìí, ẹ sì káàbọ̀ sórí ètò ọmọ Oòduà tó ń dé sójú ìwòran yín o láti iléeṣẹ́ ìkànnì WOTV. Òdu ni wá àwa kì í ṣàìmọ̀ fólókó. A tún ti dé o sórí ètò bá a ti ṣe máa ń dé. Tó ètò ọ̀hún ló wá balẹ̀ báyìí bí ọ̀wàrà òjò sójúde yín o. Àwa òmìnira bá wá pèrè fìdí àbẹ́ bá ń fìdí tí a pèrè mọ́lẹ̀. Kájọ kan lágbá mi ètò tòní nítorí pé ń dá amú afúra wa lórí ètò lónìí ó gbọgbọ́n. Kódà ó gbẹ̀ngbẹ́ ẹ jẹ́ ń pè ní ó gbẹ̀ngbẹ́ nítorí pé kàyéfì ọ̀rọ̀ kàbìtì la máa ń pè ní kàyéfì ọ̀rọ̀. Tó ẹ bá wá pèrè fìdí àbẹ́ bá ń fìdí tí a pèrè mọ́lẹ̀ ká kọ́ lágbá mi ètò tọ̀hún ká máa bá kíní ọ̀hún bọ̀. Bá a ti ṣe máa ń ṣe tá a máa ń kìbọnú ara wọn lẹ́lẹ́yọ̀ ẹ̀yọ̀ bó bá ti wá yá yín bó bá ti yégun ni o ṣe mọ̀ pé ó ti yọ́rẹ́ àwa tá a wà ń bí náà àbá tèrè wá bí torí pé bàbá débi iṣẹ́ ṣíṣe náà là á ṣe ó ti wá yá ẹja jọ karabodò torí pé àní karabodò tán ká tó ṣe máa wá parọ́ pò tútù mú wá o ó ti yá bó bá ti yá. ọ̀rọ̀ Molly hospital ni mo bá wá o ọmọ Nàìjíríà Molly hospital kí ló ṣẹlẹ̀ ní Molly hospital mi ò sí ń bẹ́ẹ̀ ṣùgbọ́n ẹnu oníkàn láti gbọ́ pọ̀n ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́tà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti kú sí private hospital iná nílá ìwà iná ilé ìrọ̀jìhùn àti àpàdé lẹ́sẹ̀ Jésù àti adìẹ ìrànà tí ọ̀pọ̀lọpọ̀ ti kú dànù tá a rò pé ikú Ọlọ́run tá a mọ̀ pé kú àwọn tí wọ́n ń tọ́jú wa ní hospital ni àwọn tá a sáré lọ bá tó bá dé yẹn á mọ̀ pé àwọn ọlọ́pàá ọ̀dá o àwọn adájọ́ ọ̀dá o àwọn ọlọ́yà ọ̀dá o á mọ̀ pé àwọn tá à ń lọ sábà tá à ń pèlè èèyàn gan lọ́pọ̀lọpọ̀ gbà wọ́n ba yé àwa èèyàn jẹ́ ni. kí ló ṣẹlẹ̀ ní Molly hospital tó wà nídìí àpẹ́ Molly hospital tó wà nídìí àpẹ́ kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ arákùnrin kan ló wá bá wa o yóò ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ ó ní wọ́n fún ìyá àwọn ní oògùn tó ti expire ní Molly hospital sóògùn ẹyọ kan ni ó ní rárá kìí tiẹ̀ tún ṣe ẹyọ kan gan kí ló wá ṣẹlẹ̀ ìyá rẹ̀ ń kọ́ ẹni 56 years ọdún 59 years ọdún mọ́kàndínlọ́gọ́ta ìyá ti kú o ìyá ti kú Molly hospital ọ̀yá bó ló ṣe ṣẹlẹ̀ ẹ ṣàlàyé fún gbogbo ọmọ Nàìjíríà. Ní on the 31st of May láàárọ̀ kùtùkùtù ní dáàdì mi pè mí sọ ní ara mọ́mì yẹn ò yá pé kí wọ́n gbé wọn lọ sí hospital nígbà tí mo débẹ̀ wọ́n ní wọ́n ń pọ́ọ̀jì mọ́jú ipò wọ́n dẹ̀ ti weak mo dẹ̀ gbé wọn lọ sí hospital kan Victory hospital lẹ́yìn ìgbà yẹn àwọn yẹn rí fún àwọn lọ sí Molly hospital torí wọ́n ní wọ́n ní oxygen àwọn ò ní oxygen nígbà tá a dé Molly hospital ní ìdí àpẹ́ wọ́n gbé wọn lọ sí branch wọn tó wà ní Bódìjà nígbà tá a dé Bódìjà wọ́n admit wọn síbẹ̀ wọ́n ní wọ́n ní diabetes wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ń treat wọn asanwó nígbà tó di alẹ́ wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ injection wọ́n kó wá ní pàtì tó pọ̀ mo tún bí ìkan náà nọ́ọ̀sì ẹ pé àkílẹ́tì injection yìí pọ̀ tó báyìí wọ́n ní wọ́n máa gbà ní ẹ̀ẹ̀mejì lójúmọ́ títí tára wọn á fi yá nígbà tó di ọjọ́ kejì wọ́n ní wọ́n máa lọ ṣe x-ray fún wọn ní branch wọn tó wà nídìí àpótá àkọ́kọ́ gbé wọn lọ wọ́n gbé wọn débẹ̀ so wọ́n ní wọ́n máa admit wọn síbẹ̀ kò nídìí kan gbé wọn lọ Bódìjà padà meanwhile injection tó kó fún wọn lálẹ́ ọjọ́ wọ́n ti bẹ̀rẹ̀ sí fún wọn wọ́n fún wọn ní injection yẹn ẹ̀gbọ́n mi tó dúró ti mọ́ mi ní hospital torí èmi sáré kiri bá ṣe máa rówó tá a máa san ẹ̀gbọ́n mi bẹ̀rẹ̀ sí ń complain pé àwọn ò rí improvement kankan pọ́kàn treat wọn ni mo ṣàwò pé àpẹ́ṣà fún wọn lẹ̀ kọ́ ṣà máa treat wọn lọ nígbà tó di alẹ́ Saturday ọjọ́ Thursday lọ́jọ́ tá a gbé wọn débẹ̀ nígbà tó di alẹ́ Saturday tí mò ń lọ sílé ní bíi 10:30 sí tó 11 mọ́mì mi sì bá mi sọ̀rọ̀ gbogbo àtàgbọ́n wọn dé hospital wọ́n sì ń sọ̀rọ̀ wọ́n lajú wọ́n dáhùn èèyàn mọ́ wọ́n sì ń bá wa sọ̀rọ̀ àwọn gan-an sì ń sọ fẹ́mi àtọ̀rẹ́ mi ta fẹ́ kúrò bẹ́ẹ̀ pé ilẹ̀ ti ṣú o ká máa lọlé o nígbà tí mo máa débẹ̀ láàárọ̀ Sunday mo rí pé wọ́n ti wà unconscious wọn lè lájú wọn sọ̀rọ̀. kí ló dé tí màmá fi wà unconscious ọmọ Nàìjíríà ẹ jọ̀ọ́ ẹ máa ṣí àṣọ yìí ẹ̀yin tẹ́ ń wò mí ní Horiyomi Hamzat reality shows ẹ ṣí à ẹ̀ ẹ̀yin tẹ́ ń wò mí ní Horiyomi Hamzat live ẹ ṣí à ẹ̀ kódà kó jẹ́ orí TikTok yẹn lẹ ti ń wò mí ẹ bá mi repost ẹ̀ ìdíre o kò sì torí ẹni tó kú o nítorí ẹlòmíì tó tún ṣeé ṣe kó kú sí àwọn hospital yẹn ni o nítorí ẹlòmíì tó ṣeé ṣe kó kú sí àwọn hospital yẹn ni o lónìí à ń sọ̀rọ̀ Molly hospital tó wà nídìí àpẹ́ wọ́n sọ pé wọ́n ti kọ́ gbé màmá yẹn lọ sí bóyá branch wọn tó wà ní Bódìjà kí wọ́n tó gbé wọn padà sídìí àpẹ́ ọkùnrin yìí ó sọ níbo ni wọ́n ti ra oògùn ta ló fún wọn lóògùn ta ló fi lé wọn lọ́wọ́ nígbà tí màmá ò lè sọ̀rọ̀ mọ́ tí wọ́n fún wọn lóògùn kí ló padà tẹ̀yìn ẹ̀ yọ ẹ ṣí ààrẹ nítorí wípé
àwọn tó lówó ni wọ́n ń lorú àwọn hospital tá à ń sọ yìí àwọn tí wọ́n ń fẹ́ ẹ̀ẹ̀tì tó dúró déédéé tí wọ́n ò fẹ́ kí ètò ìlera àwọn òyìn jẹ tí wọ́n fẹ́ gba ìlera àwọn hospital tá à dé tí wọ́n kó kọ̀ǹpútà jọ tí wọ́n mọ̀ lọ tí wọ́n mọ̀ bọ̀ tí paparazzi ọ̀pọ̀ bíi kúkú bíi yíyè sẹ́kù la wà lọ bẹ̀ ni ìgbà tí màmá ò wà conscious mọ́ tó bí wọ́n kí wọ́n sọ wọ́n ní màmá wà conscious nǹkan míì ní í ṣe wọ́n tẹ̀síwájú láti bẹ̀. so nígbà tí mo wá débẹ̀ láàárọ̀ Sunday mo rí pé wọ́n ti wà conscious wọn lajú wọn lè bá yàn sọ̀rọ̀ mọ́ mo wá lọ bí consultant mo bá mọ̀ pé kí ló ṣẹlẹ̀ tí wọ́n fi rí báyìí pálí àná kí n tó lọ wọ́n sì bá mi sọ̀rọ̀ kí ló tí wọ́n wá lajú tí wọ́n lè sọ̀rọ̀ mọ́ láàárọ̀ yìí ó ní pé àwọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀ wípé àwọn máa ní láti tún gbogbo test yẹn ṣe wípé wọn wà unconscious wọn kọ́ wà drowsy ni wọ́n á ní àti drowsy àti unconscious wọn sọ̀rọ̀ wọn lajú ó ní kí n lọ tún owó test mi sọ pé àwọn máa tún àwọn test yẹn ṣe mo ní mo ti gbọ́ mo sanwó yẹn láàárọ̀ Sunday mo lọ sí church kò pẹ́ ní ẹ̀gbọ́n mi tó dúró ti mọ́ mi lọ hospital wọ́n snap picture ògùn sí mi pé tablet yìí ni wọ́n fún wọn lálẹ́ àná kí n tó kúrò mẹ́ o nígbà wọn sẹ́yìn lọ wo tablet yẹn sàn orí kò ti expire láti January ọjọ́ tá a lè sọ̀rọ̀ yìí ọdí June bíi June 3rd ó ní ọjọ́ Sunday yẹn wọ́n ní àwọn rí pé tablet yẹn ti expire láti January ìyẹn ló máa hàn láti lọ wo pálí injection tó kọ́kọ́ kó fún wa ní Bódìjà tí wọ́n lò fún wọn títí dé èdè àpẹ́ yẹn àwọn rí pé yẹn náà tún ti expire náà so àwọn rí pé àtàbẹ́rẹ́ àti oògùn tó fún wọn látọ̀lẹ̀ gbogbo ẹ̀ ti expire so mo padà wá sí hospital mo wá bí wọ́n pé ẹ gbọ́ oògùn injection tẹ̀ fún wa látọ̀ tẹ̀ fún mọ́ mi látọ̀jẹ́ ó ti expire dem complain pé rí improvement lára wọn ẹni pé situation wọn ló critical pé ara wọn máa yá kìnnìkan doctor wa bá mi pé kò sí nǹkan tó bad nínú injection táwọn lò àtògùn tó láwọn lè lo oògùn tó ti expire up to 6 months lẹ́yìn tó bá expire. Doctor ló sọ bẹ́ẹ̀ wípé àwọn lè lo oògùn tó bá expire. bẹ́ẹ̀ni obìnrin doctor ẹ̀ mo dẹ̀ gbọ́dọ̀ ẹ̀kan porúkọ ẹ̀. ó expire after 6 months. no wọ́n lè máa lò lọ up to 6 months lẹ́yìn tó expire. ẹ̀yin medical practitioners tẹ́ ń gbọ́ wa ní Nàìjíríà àti lókè òkun ẹ̀yin pharmacist ẹ̀yin tẹ́ ẹ mọ̀ nípa ètò ìlera jákèjádò àgbáyé private hospital kan nìbàdàn Moli hospital wọ́n láwọn lè lo oògùn tó bá expire káwọn máa lò lọ up to 6 months after the expiry date. So now I don't know the reason why the expiry date is written on those drugs. That means the expiry date written on those drugs are just drama. They are just there for nothing. They don't have any effect. So we can be using expiry drugs even 6 months after the expiry date. Ẹ tẹ̀síwájú. So nígbà tó wá sọ bẹ́ẹ̀ fún mi mo wá sọ pé irú ọ̀rọ̀ wo ni wá ní pé bóun ti sọ fún gbogbo àwọn tíìmù náà kó wà wí ẹ̀ pé and they can use it pé kò ń ṣe oògùn yẹn ló yẹ kó wà bọ́n ṣe wà yẹn o pé kinní kan mo ṣáà kúrò mẹ́ ìgbà tí mo padà dé bẹ́ẹ̀ mo bá consultant wọn náà sọ̀rọ̀ consultant wọn náà sọ pé àwọn ò try láti damage control nípa àwọn mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ nígbà ìbọn kò ṣe nǹkan tó fà á nìyẹn nígbà àwọn tí ń tà láti take care mọ́mì mi ìgbà kan àwo kan mo ṣáà sọ wọn pé èmi ò ní kọ́bọ̀ tí máa sọ wọn lọ hospital ìsídàkẹ́ dá mọ́mì mi padà sí bí mo ṣe gbé wọn débi kí n gbé wọn lọ sí hospital mi torí wọn lè wà báyìí kẹ́ wá máa sọ pé kí n tún máa sanwó mi kí n tún lọ máa sanwó test mi wọ́n ṣáà ní MD hospital náà fẹ́ bá mi sọ̀rọ̀ gbogbo ọ̀ṣà bá mi sọ̀rọ̀ wọn ṣáà àdírẹ́sì issue bọ́n ṣe wà títí mọ́mì dẹ̀ wà bẹ́ẹ̀ látọjọ́ Sunday yẹn títí di Wednesday títí tí wọ́n fi kú mo dẹ̀ bẹ̀rẹ̀ sí bá wọn sọ̀rọ̀ pé mo máa arrest wọn mo máa bá wọn fa case ìkan lára àwọn dókítà wọn tó sọ pé dókítà UCH lòun kọ́ pè mí lóru tó bá mi sọ̀rọ̀ ó ní lóòótọ́ kò sí justification fún oògùn tó expire pé kí n má bínú pé wọ́n máa wá nǹkan tí wọ́n máa ṣe sí wọn ò dẹ̀ ṣe nǹkan kan sí mọ́mì ò dẹ̀ lajú tí wọ́n fi padà kú àtìgbà yẹn mo dẹ̀ ti ń bá wọn sọ wọ́n dẹ̀ là gidi wọ́n ní pé oògùn àwọn kan ló pa wọ́n sẹ́ o nǹkan tó mú mi wá bí ilé nìyẹn o. ẹ jọ sí ẹ ní torí pé ẹjẹ mi ọkọ evidence tèmi hàn torí tá a bá ní Horiyomi Hamzat ti dé o ó ti ẹ̀yẹ kó consider hospital yẹn ó ti ẹ̀yẹ kó ṣe kinní kan wọ́n ṣe pé ìyá rẹ ló kú bẹ́ẹ̀ tó padà rí pé wọ́n fún ìyá rẹ lóògùn tó expire sẹ́nu ẹ̀ ó dùn tó bá ṣe pé ọmọ kékeré ló kú bẹ́ẹ̀ tí wọ́n fún lóògùn tó expire sẹ́nu yín ó dùn ẹ wo comment section mo ti rí oríṣiríṣi tí wọ́n dẹ̀ ń dárúkọ that same hospital me I don't care. I don't care. I don't bloody care. I don't care about how powerful the CMD of that hospital is. I am less concerned about his personalities. Tó bá mọ̀ kó mọ̀ ààrẹ orílẹ̀-èdè. Anybody tó bá mọ̀ kó mọ̀ gómìnà. Kò tí ẹ̀ lè mọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú rúwa. Anybody tó bá mọ̀, I care less. I care not self, not less nìkan. Yes.
humanity first. Ẹ̀yin lẹ ní oògùn ṣá pharmacy wọn náà ti mú jáde. Bẹ́ẹ̀ni pharmacy wọn ni. Àwọn gangan nọ́ọ̀sì wọn ló mú báyìí tó fún màmá. Bẹ́ẹ̀ni. Tí màmá lò ó. Bẹ́ẹ̀ni. Kì í ṣe pé wọ́n ní kẹ́ ẹ lọ rà wá. Wọ́n ní ká lọ rà wá. Àwọn náà fún yín. Bẹ́ẹ̀ni. Àwọn gan admit pé expire oògùn ẹ ti expire. Bẹ́ẹ̀ni wọ́n admit. Wọ́n admit. Bẹ́ẹ̀ni. Wọ́n wá ń sọ pé àwọn sì lè máa fún wọn. Bẹ́ẹ̀ni. Lẹ́yìn tí wọ́n admit wọ́n wá sọ wípé nǹkan lọ pa wọ́n. Bẹ́ẹ̀ni. Let me see the copy of your lawyer's letter and their reply. Let me see. Tabaka ilé ìtàn àwàká lẹ́tà táwa náà fún wọn ní Moli hospital wípé kí wọ́n wá kájọ jókòó torí Horiyomi ò bá tẹ̀kẹ̀ sí pẹ̀lú wọn. Moli hospital tóbi ó ṣe Moli hospital my foot. Hospital tí wọ́n ti ń fún yàn ní expiry drug. Ẹ sọ fún wa bóyá work Nàìjíríà expired drug ẹ jẹ́ ó yé wa bóyá Nàìjíríà bóyá àwọn medical practitioner Nàìjíríà bóyá àwọn faramọ́ kí ló kọ ọ̀gá wọn. Dr. Happy Dr. Happy wọ́n ní ọ̀gá wọn nìyí àtàwọn doctor tí wọ́n mọ̀ ẹ̀yin association of private hospitals owner in Oyo State. Dr. Moli CMD Moli sára yín ni wọ́n ṣebí gbogbo yín ṣe fún yàn ní expired drug ní àjọmú nǹkan lẹ̀ ẹ̀ bá máa bú mi ṣé ẹ mọ̀ pé ẹ pọ́ọ̀sì abẹ́ túùsì lẹ́ mọ̀ ṣe ni ẹ mọ̀ ṣe bíi pé kínní ẹ mọ̀ nísìn ẹ mọ̀ pé ṣé ẹ̀yin lẹ̀ ṣe iṣẹ́ tèmi náà mò ń ṣe ta ló gbé èbò kọ́ bá a kàwé yìí ààrẹ mọ̀ bọ̀ wákàwákà ojú mi ò ríran kínní ìparẹ́ pọ̀ lẹ́tà lọ́yà àti ẹ̀gán ń kọ lẹ́tà lọ́yà àti wọn náà ń kọ ṣé lọ́yà àti ẹlẹ́lẹ́ yìí ọkùnrin yìí ó wá gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n ó fi tó agbẹjọ́rò létí nígbà tó fi tó agbẹjọ́rò ẹ̀ létí lẹ́tà tí agbẹjọ́rò rẹ̀ kọ ní ẹ̀ka. To the Chief Medical Director, Moli Specialist Hospital, Idiape, Iwo Road, Ibadan. Criminal and medical negligence leading to the death of Mrs. Popoola Fumilayo. We ask for Mr. Popoola David, hereinafter called our client, have his instructions to write you on the captioned subject matter. Our client is one of the children of late Popoola Fumilayo, who was killed by your medical personnel by reason of the administration of expired drugs and injections on her. Our client asked for himself and on behalf of other members of the family. It is part of our client's instruction that on the 30th day of May 2024, his mother was admitted in your hospital. Upon examination, you charge our client a total of 177,300 naira only, among other fees, which was collected by Miriam Iyola, one of your staff. Upon the payment of this money, your medical personnel brought expired injections and drugs and started administering same on our client's mother. For the avoidance of doubt, the pictures of some of the expired drugs and injection administered on our client's mother is herewith attached for ease of reference and receipt of payments. From the 30th day of May 2024, that our client's mother was put under your care, to the 5th of June 2024, you have been administering expired drugs and injections on her till she finally passed away on the 5th of June 2024. It is so disheartening that a specialist hospital of your timber and caliber could stoop so low, throw caution to the wind, and disregard the hallmark of medical duty of care and administer an expired injection which was manufactured in May 2022 and expired in April 2024, and a drug which was manufactured in February 2021 which also expired since January 2024 on a sick patient. What more do we need to say? This singular act shows the kind of treatment you give to your patients. It suffices to say that your gross medical negligence of administering expired drugs and injection on our client's mother resulted in her untimely death. We do not wish to waste further words with you because the die is cast and the deed is done. You have killed our client's mother.
by reason of your unprofessionalism, gross negligence, and lack of duty of care. Our demands are simple and as follows. 1. The paltry sum of 300 million naira only, being compensation to our client and the family at large for the death of our client's mother, which was caused by you. And on 2, an unreserved public apology advertised in at least 3 national dailies for your negligence resulting in the death of our client's mother. 3. A refund of all the medical expenses paid all through the time our client's mother was with you. After all, you sold expired drugs and injections. Hence, the follow-up treatment was a non-starter. Take notice that you only have 7 days within which to meet the demands herein. In the likely event of your failure and or refusal to meet the demands herein within the time herein stipulated, we shall not hesitate to visit the heavy weight of the law on you, a situation we hope you will not allow to happen in your own interest. The choice is entirely yours. Just faithfully. That's so really. Oyakiwani reply. From the chamber of Bandele Aiku and Co. to Opeyemi Olamiju, Esquire. Criminal, dated 25 June 2024. Your letter dated 14 June 2024, addressed to the Chief Medical Director, Moli Specialist Hospital, has been passed on to us with instructions to reply thereto. Our client, Moli Specialist Hospital, again sends a condolence to your client on the passing of his mother and categorically states that 1. Your client's mother was admitted on 30 May 2024 in a critical condition after treatment at home for upwards of 2 weeks by a nurse, as your client informed our client. Your client's mother, Mrs. Fumilayo Okuola, was not killed by the administration of expired drugs and injections as alleged or at all, but died as a result of complications from a pre-existing medical condition. 3. Our client demands a comprehensive post-mortem examination, including full autopsy and toxicology tests to demonstrate the fact of the medical conditions of the patient, including the cause of death. It is the standard medical practice and acceptable medical procedure in the jurisdiction of establishing the cause and manner of death. 4. We shall not allow the dignity of the deceased patient to be impugned by the attribution of a false cause of death, and shall not allow any attempt at tarnishing the image of our client by a spurious allegation. We trust wise counsel will prevail in the particular circumstances of this matter. Signed by Sheun A. Omokoyi, ex-squire, and Bamidele Aiku. It's not to send me. Want to reply? Want to reply? Oh, you to come in. Letter ni. Hey. From the chamber of Olamiju and Olamiju and Co. We asked for Mr. Kokola David, hearing after called our client, and I have his instructions to further relate with you on the caption subject matter. We acknowledge the receipt of your reply dated the 25th day of June 2024. Your point as canvassed by your client are well noted. We are shocked and embarrassed with great bewilderment that your client could be bold enough to request for a post-mortem examination and full autopsy. May we ask, is the post-mortem and autopsy an answer to the expired drugs and injection administered on a critically ill patient? We are glad that you acknowledge the fact that our client's mother was critically ill. Is the post-mortem an answer or a cure to the gross medical negligence of your client, who threw caution to the wind and failed to take the necessary duty of care on a sick patient who should be treated with potent drugs and injections? We need not say that the wickedness and insensitivity of your client knows no bound. Do we need to stress the kind of image your client has? A supposed reputable hospital who sold, dispensed, and administered expired drugs and injection on a sick patient for days. We were of the opinion that your client will follow the path of honor and not allow this matter
to escalate. We were wrong. Now we shall go ahead and inform all the appropriate agencies. Having seen the insensitivity of your client has just 47 hours to honor our demands in the letter dated 14th of June 2024 or face the consequences that flow with their actions and the tedium and expenses of illegal tussle. We hope you would advise your client appropriately. Till then, accept our warm professional regards. Yours faithfully, for Olamiju and Co. Àwọn wo ni wọ́n copy? Director General. The President, Nigeria Medical Association, 8 Benghazi Street, off Addis Ababa Crescent, Wuse Zone 4, City, Abuja. The Director General, National Agency for Food and Drug Administration and Control, Abuja. The Director General, State Security Service, Abuja. The Guardian newspapers. Ó wà yẹn kó tó wá copy Ọ̀yọ́ State Ministry of Health. Àwọn copy wọn ní ìsìn. Àwọn copy Ọ̀yọ́ State Ministry of Health ní ìsìn. A copy wọn. Wọ́n tún wá reply o. Wọ́n tún reply padà láti Moli Hospital o. Ẹ̀yin yẹn tẹ́ bá ṣe ń darapọ̀ mọ́ wa o. Ọ̀rọ̀ Moli Hospital tó wà ní Ìbàdàn là ń sọ o. Ṣé ẹ mọ̀ Moli Hospital? Ẹ jẹ́ n júwe fún yín. Headquarters wọn. Ó wà ní ìdí àpẹ́ ni tẹ́ bá ti fẹ́ mọ̀ lọ sí ọ̀nà gate báyìí tẹ́ bá jáde níbi ọ̀nà option 24 yẹn tẹ́ fẹ́ mọ̀ lọ báyìí by the left hand side yín ló wà ẹ rọra yà wọlé báyìí very big hospital ẹ yà wọlé kó jìnnà síbi ibi olú iléeṣẹ́ àwọn NSC nípínlẹ̀ Ọ̀yọ́ ẹgbẹ́ ibẹ̀ ló wà bákan náà tẹ́ bá ń bọ̀ láti ọ̀nà gate apá ọ̀tún báyìí ilé ti yà síbẹ̀ Moli Hospital yẹn náà ni that same Moli Hospital ní kí ni wọ́n ṣe ni ìyá ọkùnrin yìí ara rẹ̀ ọ̀yá wọ́n sì gbé ìyá rẹ̀ lọ ọbẹ̀ ìyá yẹn ò tí ì wọ 60 wọ́n gbé ìyá yẹn débẹ̀ wọ́n sì fún ìyá yẹn ní oògùn tó ti expire wọ́n fún ìyá yẹn lò unfortunately for them oògùn yẹn ìyá lò ìyá òkú dákan mọ̀ ìyá padà wo ìyá kú bóògùn lọ́pàá ìyá ni bóògùn náà ti ń ṣèyá lọ́wọ́ tẹ́lẹ̀ ni tọ́nà tó sọ pé oògùn expire wọn orí wọn ò yí tí wọ́n bá sí lóògùn tó expire a expect hospital ni wọ́n tún ti máa lò fún yàn medical practitioner hospital tó tóbi tó Moli tí wọ́n ń rọ̀ṣẹ̀ èèyàn lọ Moli tí ó jẹ́ pé owó ńlá ni wọ́n ń gbà láti tọ́jú àwọn èèyàn ẹni tí ó bá fẹ́ kéèyàn òun kú kódà yóò ya yóò kó ní ó sáré pé sábà ń gbé lọ rú Moli Hospital ní ìdí àpẹ́ Ìbàdàn ibẹ̀ ni ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ o lọ́ọ̀yà ẹni tí ìyá rẹ̀ wá kú ní ló kọ lẹ́tà fún wọn ní lọ́ọ̀yà wọn wá ń dá padà báwọn inú ọ̀rọ̀ lọ́ọ̀yà kìí ṣe pé wọn ò kúkú gbà pé wọ́n lo fake drug lóòótọ́ àwọn lo expired drug expired one ní o kìí ṣe pé wọn ò gbà ṣùgbọ́n wọ́n ní nǹkan ló pa wọ́n wọ́n ní kí wọ́n lọ sí autopsy ikú tó pa ìyá yẹn ṣùgbọ́n táwa ń sọ sí níbí táwa ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé tó bá jẹ́ wípé Moli Hospital jẹ lọ tí ò sí kankan tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fọwọ́ lẹ́rán Ministry of Health nípínlẹ̀ Ọ̀yọ́ Ọ̀yọ́ State Hospital Management Board Magaji Akinfagbemi Magaji Dr. Akinfagbemi tí wọ́n jẹ́ chairman Ọ̀yọ́ State Hospital Management Board àti gbogbo àwọn tí ọ̀rọ̀ ẹ̀tì kàn nípínlẹ̀ Ọ̀yọ́ tó bá jẹ́ wípé àjọṣepọ̀ ẹ̀yin àti Moli gúrégé at the detriment of the masses at the detriment of the people that put you there to govern them. Gbẹ́gbẹ́rẹ́ àlú lè máa kú dànù nítorí gbàjọṣepọ̀ ẹ̀yin àti CMD Moli ó gúrégé a jẹ́ kí wọ́n sì máa kó èèyàn wọ Moli kí ilé ìwòsàn Moli Hospital kó má jẹ́ títì pa kí àwọn tó wà ní Moli kí wọ́n má tètè fún wọn ní referral letter lọ sí hospital tí wọn àwọn hospital míì tó jẹ́ tìjọba ètò ẹ̀kọ́ lọ Adé Ọ̀yọ́ ètò ẹ̀kọ́ lọ Ring Road ètò ẹ̀kọ́ lọ UCH ètò ẹ̀kọ́ lọ Jericho kí Moli Hospital tó wà nídìí àpẹ́ tó bá jẹ́ pé lódodo níjọba tó wà nípínlẹ̀ Ọ̀yọ́ ń ṣèjọba lé àwa tá a wà nípínlẹ̀ Ọ̀yọ́ lórí tí wọ́n gbé lódodo ni ẹ̀mí àwa tá a wà nípínlẹ̀ Ọ̀yọ́ jọ ìjọba tó wà nípínlẹ̀ Ọ̀yọ́ lógún
lónìí ló yẹ kí wọ́n ti Moli hospital pa kódà fún àlàáfíà àwọn tó wà ń bẹ̀ àwọn tó bá léèyàn ń bẹ̀ kán tètè lọ gbé nǹkan wọn àwọn tí wọ́n ní Moli hospital gan ẹ tètè pé ìjọba kíjọba wá bá yín ti pa nítorí kọ́mẹ́ǹtì tá à ń rí sọ fún wa wípé irú nǹkan báyìí ṣeé ṣe kó ti máa ṣẹlẹ̀ tẹ́lẹ̀ lẹ́tà tẹ́ sì kọ sí àwa àtẹ̀tẹ̀ ń kọ sí lọ́ọ̀yà ọkùnrin ó fi hàn pé ẹlẹ́ni nímọ̀sán ẹlẹ́ni fẹ̀yìntì nínú ìjọba pé ẹ lè ṣe tó wù yín kọ̀sẹ́ tí ó mú yín sí gbogbo kọ̀sẹ́ tí ó mú wá sí yìí làwa èé sì fẹ́ gbọ́ téèyàn paráàlú tán kó ní kò sí tí ó mú un sí àwa kì í fẹ́ gbọ́ a sọ pé ilẹ̀ pàyà yẹn ṣùgbọ́n àárín establish ẹ̀ pé ẹ fún ya yẹn ní expired drug lọ́spítà àwọn tí wọ́n sì ní kán mọ̀ fún yàn lẹ́ expired drug wọ́n máa ń tó lè tẹ̀yìn ẹ̀yọ kán fún yàn lẹ́ expired drug kí ló dé tẹ ẹfẹ́ ni tẹ́ ń gbé wá sọ́dọ̀ yìí expired drug expired injection how do we trust every other thing tẹ́ ṣe lára woman yẹn if you can administer an expired drug from your hospital ẹ̀yin lẹ kọ́ ẹ̀yin lẹ tà á nítorí pé ó ti pẹ́ lórí yín kẹ́ ẹ má bàa lose ẹ tí ó kú ni ó kú ẹ̀yin ó lò ó fún yàn Moli hospital DSS commissioner of police commissioner for health gómìnà Ṣèyí Mákindé ẹ bá wa ti Moli hospital pa wọ́n fún yàn ní expired drug yes ìjà ni wọ́n ti flag wa ni wọ́n flag ta ni ẹ ti Moli hospital pa yes ẹ ti Moli hospital pa nígbà tí wọ́n dá ọkùnrin lóhùn kí ló ṣẹlẹ̀ wọ́n flag wa ẹ mọ flag mò ń bọ̀ kí ló ṣẹlẹ̀ testament wọ́n kà á Alhaji I once had an accident some times ago and me and the bike man got there alive. I paid for our treatment and I was given injection and I slept off that night. I woke up next morning and the bike man was already unconscious and they put oxygen on him. I was asking where is bike man and they said that's him. I cannot believe it. Then few minutes after they said they are using generator and need to power off. They powered off and the man foamed to death. That is what these people do. A ti sọ fún yín pé ẹ expose ara yín. Ẹ expose ara yín. Gbogbo ẹni tó bá ti rírú ẹ̀ ní Moli hospital kọ́ mọ̀ bọ̀. Ìbá yín ṣe o. Ìbá yín ṣeré o. Àwa náà wá right Moli hospital nígbà tọkùnrin ìdè pé no à ní gbé. A láti listen sí side wọn. Ká dẹ̀ mediate nítorí business wọn. Ká caution wọn kán má bàa ṣe bẹ́ẹ̀ mọ́. Kán mọ̀ pé a ti gbọ́ kán má bàa fáwọn èèyàn ní fake expired drug mọ́. Kí kán sì ṣẹ́tù ọkùnrin kọ́ máa lọ. Níta kọ́nu lẹ́tà wa nu. Ẹ ní kí ni Moli kọ padà. Ẹ̀tẹ̀ tí ẹ gbọ́ tó wá kà ó. Àwọn kan sọ fún wọn pé wọ́n lè ṣe ń tó wù wọ́n. Àwọn kan sọ fún wọn pé wọ́n lè má tẹ̀ lófin iṣẹ́ wọn gẹ̀kọ̀ sẹ́ni tí ó mú wọn sí. Àwa ò mú yín sí. Gbogbo ẹni tẹ́ ẹ bá mọ̀ ẹ sọ fún wọn. Ẹ pè yàn l'Àbújá, ẹ pè yàn l'Ékòó, kúrò ẹ pè yàn níbi tí ò ṣe Nàìjíríà. Àwa Horiyomi Hamzat àti Moli hospital á jọ mú nǹkan lẹ̀. Ọ̀ya. To the Coordinator Alternative Dispute Resolution Project, Family Domestic Conflict Unit, Broadcasting House, Agidiko FM Junction, Iwo Road, Ibadan. Ring. Tó tí Moli nù tiwa náà ni ẹ wo Alternative Dispute Resolution Project. We refer to your letter dated 4th July 2024 in respect of the above. We hereby inform you that the complainant has engaged the services of a legal practitioner. We have received a letter from the complainant's legal practitioner and same has since been referred to our solicitors to deal with accordingly. Please note that 1. The hospital management will appreciate
it if the conduct of the matter is handled by legal practitioners. And 2, derogatory air publications against our hospital or its management without any proof or proper investigation will be unacceptable in the circumstances. Kind regards. Darasimi Akintonde, HR, signed for Moli Hospital. Darasimi Akintonde, ìwọ ni HR wọn. Ọ̀gá rẹ̀ tó ní ọkọ yóò lo ọ̀ràn ọbẹ̀. Nígbà tó ń kọ lẹ́tà, báyìí kó ọ̀ràn ti kó Horiyomi lọ ń kọ sí. Sọ mọ̀ pé ìyá mi kọ́ lẹ fún ní expired drug. Ń jàbí pé ìyá mi lè fún un. Ó yá gbà, gbogbo photocopy láàrin lọ́wọ́. Gbogbo evidences tẹ need, ó ti wá wà lọ́wọ́ wa. Ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ń wò wá lẹ́ni eléyìí o, kì í sáwọn ọ̀yá. Oògùn yẹn dà. Tá a bá parí eléyìí mú tún ṣe show mi. Ọ̀rọ̀ tí dókítà sọ nígbà tí ń sọ wípé àwọn lè fúnyàn ní expired drug 6 months after tó bá ti expire. Pastor ṣe gbọ́ rí ní hospital wọ́n sọ pé lẹ́yìn tí oògùn bá ti expire after 6 months tó ti expire àwọn tó lè fúnyàn. Wọ́n fẹ́ pa ẹni ẹ̀yẹ. Wọ́n fẹ́ ṣe kí ni? Pastor ẹni ẹ padà kú. Wọ́n wá ní ká lọ sọ autopsy. Wọ́n fẹ́ achieve náà nìyẹn. Wọ́n ti achieve ẹ̀. Kí ló gun eléyìí? Àwọn ìbọn polówó. Déètì wo ló expire? January 2024. ẹ bá wa kọ sí. Déètì wo náà fún mọ́mì yín? Wọ́n fún wọn ní June 12th. ẹ bá wa kọ sí. Oògùn yóò expire ní January 2024. Wọ́n dẹ̀ fún olóògbé ní June 2024. Ní Moli Hospital Ìbàdàn. Oògùn yóò expire ní January 2024. Wọ́n dẹ̀ mú fúnra wọn náà mú o. Ní fámásì wọn wọ́n dẹ̀ fi ọwọ́ ara wọn já. Wọ́n dẹ̀ ní kí màmá ọ lanu. Wọ́n sì dá sí màmá lẹ́nu. Wọ́n sì bá fomi sìn ní June 2024. Ìkejìdá. Ìgbà wo lélẹ́yìí expire? April 2024. Eléyìí expire. Injection eléyìí. Injection eléyìí. Eléyìí expire ní April 2024. Wọ́n sì ní kí màmá ọkọ ìdí. Wọ́n sì ń fún màmá lẹ́ẹ̀mejì lójoojúmọ́. Ó ti expire láti April. Wọ́n sì ń fún màmá ní ẹ̀ẹ̀mejì lójoojúmọ́ ní June. Títí tẹ̀mí fi bọ́ lẹ́nu màmá ní Moli Hospital. Now, Ọ̀yọ́ State Government lábẹ́ ìṣèjọba Engineer Olúṣèyí Abíọ́dún Mákindé, Commissioner for Health lábẹ́ ìṣèjọba Engineer Olúṣèyí Abíọ́dún Mákindé, Chairman Hospital Management Board l'Ọ̀yọ́ State. Ẹ̀sà àwa fẹ́ mọ̀ dín ní tí Moli Hospital tí òfin ní kọ́kọ́ jẹ́ títì paná kẹ́ ẹ mọ̀ wá ṣe investigation yìí lọ nítorí ẹlòmíì tó ṣeé ṣe kí Moli Hospital máa mú expired drug lọ́wọ́ báyìí tí wọ́n fẹ́ fún. Ìgbà tẹ́ lọ gbókù màmá kí ló wá ṣẹlẹ̀ pẹ̀lú CMD? MD wá pè mí nígbà tí mo lọ gbé òkú wọn tí mo padà lọ pé kí n lọ gba death certificate wọn. So MD wá rí mi, wọ́n á pè mí pé àwọn sọ fáwọn pé mo wà lára àgbà àwọn ò dá mi mọ̀ nígbè kí mo wá ṣe, so mo ní mo wá gba death certificate wọn ni. Wọ́n wá ní ṣé wọ́n ní kí n sanwó mi, wọ́n á ní mo ṣẹ̀ san 82,000 naira balance tí wọ́n ní kí n san lọ́jọ́ tí wọ́n kú yẹn náà dà ní ìbá ti máa san pé àwọn máa dáwó yẹn padà. Wọ́n ṣàlọ́pàá kátà sọ pé kókó wa mo ní kọ́ máa wò rí, wọ́n ṣàyìn sí pé dandan kí n ṣàgbáwó yẹn báwọn máa dáwó yẹn padà fún mi. Mo ṣàkúlẹ̀ àmì sọ pé kí n gbà kí n lẹ̀ kúrò mẹ́ kí n má sọ fún mi. So mo ṣàgbówó yẹn káàṣì lọ, wọ́n láwọn fẹ́ ṣe transfer mo ní rárá, wọ́n ṣàkó káàṣì fún mi, so mo gba káàṣì yẹn mo lẹ̀ kúrò mẹ́ lọ́jọ́ yẹn. Ẹ kí ló dé tí CMD dówó padà? CMD náà ní Chief Medical Director náà máa ń pè wọ́n àwọn tó bá jẹ́ pé hospital ni. MD náà ní àbí MD ẹ̀sán Medical Director ni wọ́n, CMD náà máa ń pè wọ́n tó bá jẹ́ hospital. Kí ló dé tẹ́ ẹ dówó padà? Sọ́kùnrin ni wọ́n, obìnrin ni wọ́n, obìnrin ló níbẹ̀, obìnrin ló tiẹ̀ níbẹ̀. Ọkùnrin mo pé chai ìbá tí lè mọ tó báyìí ìmọ̀ kó obìnrin nípa
wow àbáwọn àtọkọ wọn ni àbọkọ wọn ti kú ni obìnrin mojú owó tẹ́ni ò jẹ́ ẹ̀dógún nù ẹ̀mí fáwọn èèyàn obìnrin ló níbẹ̀ ètò ti parí báyìí ṣùgbọ́n o kí tó wà ń bẹ̀ ni pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ kọ́kọ́ bá wa ti hospital yẹn pa láti save obìnrin tó níbẹ̀ gangan láti save àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀ tí irú ọ̀rọ̀ báyìí bá ti jáde àwọn tó ti ṣẹlẹ̀ sí rí pẹ̀lú comment tá à ń rí ń bì inú ti ń bá àwọn èèyàn o ṣùgbọ́n mo rọ ẹ̀yin èèyàn tó ṣeé ṣe kéèyàn ti èèyàn yín ti kú lọ hospital yẹn kínú máa bí ìtẹ́ fi mọ́ pẹ́ ṣe nǹkan kan ẹ máa bọ̀ nílé ṣẹ́ńbì ẹ máa bọ̀ pẹ̀lú testimony yín ẹ wá sọ tójú yín rí ní sí Moli hospital ẹ wá sọ tójú yín rí Moli hospital ẹ má ṣe nǹkan kan fún bẹ̀yẹn ẹ jọ̀ọ́ ẹ̀yin ọlọ́pàá DSS ẹ tètè bá wá bẹ́ẹ̀ ti bẹ̀yẹn pa ẹni wọn kó àwọn èèyàn kan kúrò ń bẹ̀ kí nǹkan kan àbẹ̀ kí wàhálà ṣẹlẹ̀ ṣùgbọ́n a fẹ́ ìdájọ́ òdodo Fúnmiláyọ̀ àbí justice for Mrs. late Fúnmiláyọ̀ tí wọ́n fún ní expired drug ní Moli hospital àti expired injection tó sì gbẹ́mìí mì ẹ ṣeun ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ gbàgbé relationship tó bá wà láàrin yín o Moli hospital ẹ ti wá nǹkan ṣe sí ẹ ṣeun. tó ẹ kú àtàárọ̀ o ẹ dẹ̀kú bí ètò ọ̀hún bó ṣe lọ ó dẹ̀ dá mi lójú pé ẹ ti rí ọ̀kan àbí méjì ń tẹ́ ẹ fẹ́ gbọ́ àbí tẹ́ ẹ fẹ́ rí ẹ ti rí gbogbo ẹ̀ nínú ètò tòní. tó ó kù tọjọ́ mi àmọ́ kí n tó lẹ́jẹ́ máa rán yín létí pé ètò tẹ́ ń wò ẹ máa bá mi like ẹ máa share o kẹ́ẹ̀dẹ̀ máa bá mi wá more subscription nítorí pé Wo TV ń gòkè àgbà ìrànlọ́wọ́ yín ni àti ìrànlọ́wọ́ Ọlọ́run Ọba títí wá dìgbà míì táwùjọ máa fojú níjú lórí ìkànnì pẹ̀lú àkọ́tún ètò míì tó tún gbọ́gbọ́ àdìgbòdòdò dọ́ràwọ́ ni mò ń jẹ́ o ẹ ti mọ̀ mí lànà kó tó dé ní ẹ má jẹun porí kíkun àmọ́ títí dìgbà míì ńkọ́ ẹ kú àtàárọ̀ ẹ kú iṣẹ́ ìní ṣé kò rẹra jù kédùmarè ojú wa rí o. Please note, views and opinions expressed in the course of this program do not represent that of WOTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.